Pẹ̀lẹ́ o ọmọ. Ìpẹ̀lẹ́. Ọ̀gá, ṣé o ń gbádùn browsing yẹn ṣá? Bẹ́ẹ̀ ni o mọ̀ mi. In fact, mo tún ṣe meet girl kan ní Facebook ni. Facebook. That's good. Pẹ̀lẹ́. Àmọ́ ṣé o ń wò wọ́n dáadáa ṣá? Kó tó máa bá wọn sọ̀rọ̀. Torí mi fẹ́ kó bó lórí burúkú yẹn. Ṣé bẹ́ẹ̀ náà trust ọmọ tẹ́bí? Ọlọ́mọ jẹ́ mi ò lè bá ọmọ tálíkà ṣeré o. Mo jẹ́rìí ọkọ mi. Ọmọ tẹ́yà bá bí ẹyá ló máa jọ. Bẹ́ẹ̀ ni o. Mo kàn ní kékin tí ó rán ẹ létí ni. Ṣé àwọn ọmọ olórí burúkú yẹn? Àwọn ọmọ olòṣì. Àwọn ọmọ tán níran. Àwọn ọmọ tán lẹ́bí. Àwọn ọmọ the talikas, àwọn talikaneers yẹn. Mi fẹ́ kó bá wọn ṣe o. Ṣó ti yí ẹbẹ yẹn? Wọ́n máa ń kó ṣìràn yẹn, wọ́n máa ń kó ṣìbáyàn ni. Ṣó àwọn ọmọ governor, ọmọ minister. Mi fẹ́ àwọn ọmọ local government chairman. Àwọn yẹn ló ní salary wọn, mi fẹ́ gba àwọn èèyàn bẹ́yẹn. Àwọn èèyàn ńlá ni mi fẹ́ kó máa bá rìn. Àwọn ọmọ president, àwọn footballer. Kò ń ṣe local champion, àwọn tó ń gba international. Àwọn yẹn, àwọn tó wà ní Chelsea, tó wà ní Arsenal. Àwọn yẹn fẹ́ kó máa bá ṣe. Ṣé o ti yí ẹbẹ yẹn? Mo ti gbọ́. Má bá àwọn ọmọ olóṣìírí o. Àwọn ọmọ olórí burúkú tán níran yẹn. Àwọn tó pòṣì ti ta tiwọn. Òṣì máa wọn kó ṣìràn yẹn ni o. Yọ̀n tó lọ lọ́rùn. Má jẹ́ kó ṣìràn yẹn ọkọ mi. Bó ṣe wà yìí. Ìwọ nìkan ti tó. Ìwọ nìkan ti tó. Kí má bí mi rárá mọ́. Ìwọ nìkan ti tó. O ti tó kówó lé. Pẹ̀lú ìwọ nìkan báyìí bó ṣe wà yìí mo ti di mílíọ̀nìà. Èmi gan lè bá àwọn ọmọ táníkà, àwọn ọmọ olóṣì. Ọlọ́run má jẹ́ kí n bá wọn ṣeré. Àwọn ọmọ olówó lèmi bá sọ̀rọ̀ bí báyìí. Cause mo máa check profile gbogbo wọn dáadáa kí n tó accept friend request wọn. Ṣé ọkọ mi? Bẹ́ẹ̀ ni kò ṣe máa ṣe. Àmọ́ kò tètè wá ṣe nǹkan tó máa ṣe. Ṣùgbọ́n bó máa ní láti dá laptop yẹn padà. Tó rágo 3 ò ní pẹ́lú o. Ó tọ́ mà ní. Mo fẹ́ sáré gba fóònù nọ́mbà ọ̀rẹ́ mi tó lóun gbé ní Ìkòyí yẹn so that a lè máa pè mí. Èmi náà dẹ̀ tún máa pè. Ọ̀rẹ́ tó wà nǹkan ìta ni bàbá ẹ̀, ọmọ wọn ta ni. Ó sọ pé ọmọ sẹ́nítọ̀ lòun. Ọmọ sẹ́nítọ̀. Manager yẹn náà wà òkè. Mo fẹ́ sáré dé party àwọn elders. Tí n bá dé màá wá gist. Ọmọ àgbà party. Èmi nìyẹn. Tí mo fẹ́ wọlé bí mo ṣe máa bẹ̀rẹ̀ ni. Mo fẹ́ wọlé kan màá tún ní kó bá mi play. Azonto. Azonto. Màámi filẹ̀. Mi níyọ̀dẹ̀. Bàbá Flake. Pírí kò sóṣì. Àwọn náà sí gari. Ilẹ̀ bà mí. Ilẹ̀ o. Ilẹ̀ bà mí.